olo wo neni olowo lowo o bima o ti rama bini o pale o ti rile ko o wa oke ni o ti wa oke ilehi marjiukum jamia gugu apata ijo ka ba ko be ilehi marjiukum jamia to prende mala qurani ne so gugu wa ti ojo kan bo ta ma gbe apa ti o ni se gbe ma ta ma be soro ta ni le soro ma ta ma be se ti o ni se gbe ma Okay, what is the famous Vinica? Okay, and Timela, you know, what a lie happened. I don't know about any big me. I'm a pro lying. Who was I there for a time? You are long about me. You are going to have a little bit of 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 Emi na ni dida ma pari sodo mi bi e ti si ale bi na amanu wa abelo salihat bil qisti ni de lo sin wa iman bi e ta ego ma mi wa ti ma mi mo test di death mi mo test death gogo ala ma test si tin je ku olodun ni mi mo de ayi odo mi le ma pada si ma wa bere te se lowo yi to ba pe ise re ni Areas of Egabi Yawa, Maria, Odom Baku, Egabi, Pelon, Pina, Pina Yelana, Pipe Yayi, and Irene. Be a dear Labina, Mano, Amilo Sale, Hatibil, Kishiti. Along the Kaliba, some of our lesson, a sort of pain, Kaliba Sogoani. One Labina Kafaru, Lawam Sharabo, Milhamimi, and the Basin Tilda. Iya ma ba mi soro kan ko ki da se mi ka ti ma ngo wa ni ita wa nse o awon o ni ba te eyan je Allah awon o de ni ba laye yi ka o ta mo o de ni ka ko te ba to ma la keji je ka ko ka Allahu Akbar awon o ni ba wa ma ba ja lo ku ni Baba mama ma so be aya qurani to mu to to mu esan mama wa lori wa won wọ́n dákẹ́ sọ́wọ́ ọmọ wọ́n dákẹ́ ní àkókò tí ayé rojú wọ́n dákẹ́ ní àkókò tí a rí ọkọ ọmọ pé wọ́n dákẹ́ ní àkókò tí aráwọ̀ ọmọ pé wọ́n dákẹ́ ní àkókò tí ẹnu aládùúgbò pé. ìdámbà ní ìyá dáadáa ní ìyá wa gbogbo ẹni tẹ́ ń kọ nìyẹn fún nígbà tó kù bá kú òǹkọ́ ni ẹni ẹni re ṣùgbọ́n màmá wa kọrin fún wọn àkọrin fún wọn iṣẹ́ wọn o ti concentrate pe ẹni le ni wọn láyé. ìdámbà àtúwàsí wọn tán.